Hi everyone, welcome to my channel. Àwọn tí a jẹ́ lẹ́sìn irun mọ̀lẹ̀ gbogbo olè Nàìjíríà lágbára lọ́wọ́ fún àrọ́dún kálukú wa o. Àrò òní ni wá o. Ọ̀nà ọ̀là fún wa o. Ẹ̀mí wógún o. Àárọ̀ wọ́ da. Ọ̀sán wọ́ da. Alẹ́ wọ́ da. Ara ló gbà o. Ara ló gbà o. Ìta fẹ́ ìfọ̀bànífẹ́. Ìta kọ̀ ọlọ́wọ́ bá lè kọ́ o. Ìta kọ̀ oríwọ́ bá lè kọ́ o. Oríwọ́ gbàre. Oríwọ́ gbàre. Ìyàwó kọ bí. Ọ̀nà ọ̀là fún wa o. Ọ̀nà ọ̀là fún wa o. Gbogbo ẹnì kọ̀ọ̀kan wa. Etí ìdó kálukú lọ́kàn ọ̀jọ́ra wọn. Ẹlòmíì owó ni òní lọ́wọ́.
ẹlòmíì àlàáfíà ní jẹ níyà ẹlòmíì ìṣòro ayé rẹ̀ ní àwọn mọ̀lẹ́bí rẹ̀ gbogbo tí ìlú àlọ́gbà ìfọ̀bánisẹ́ o ìfọ̀bánisẹ́ o ìfọ̀bánisẹ́ o ọdún tá a ti lọ́dún ìlágbá lọ́wọ́ fá ọdún àìlá máa ṣe o a máa rí ná a máa rí lò a máa rí jẹ a máa rí mu àwọn ọmọ wa wọ́n yàn o àwọn wo ní gbóná o ìyàwó ò ní gbóná o àwọn náà ò ní gbóná o nípa ní kí fọwọ́ bá ní ṣe kí Olódùmarè ọ̀bá ní ṣe. Pèrè ìdílé àgbàlá. Pèrè ìdílé àgbàlá. Àlìfá forí. Ìwọ̀n orí inú. Ìwà ni wọ́n ní kọ́ yá ṣe. Ó fẹ́ wọ níbẹ̀ orúkọ. Ṣèbíre bí eré ojú wa àkórí kúrò. Ṣèbíre bí eré ojú wa àkórí kúrò. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ olúwa dẹ́lẹ́ ní. Ẹnu ṣèbíre bí eré ẹnu wa àkórí kúrò. Àdúrà délé ní agbá lọ́wọ́ fún àdéhùn àpèsè o, àdéhùn àpèsè o, àdéhùn àpèsè o. Lẹ́yìn àbá lówó kẹ́mi lọ́ba gbò ní sọ́ọ̀tì ni o, àní sọ́ọ̀tì o. Ọkọ̀ fífẹ́ làwọn orí odó, àgẹ́sìgẹ́sì làwọn orí ọ̀nà. Àgbọ̀wù yẹ ẹ̀ka, àgbà wọn gbà èrò. Àbágbó lónìí, ibẹ̀ làbá lọ́la. Ẹ̀fọ́ wọn ní kọ́ yá ṣe náà àbákúlà alájẹ́ àbákúlà aláya àbákúlà bímọ àbákúlà kọ́lé àbákúlà káàkiri rìn àkúlà ọmọ ní wa ìfọ́sà ìkú wa o ìfọ́sà ìkú wa o ẹ̀wọ́ gún o kábíyèsí olúwawo ẹ̀mí yóò gún o akọ́dá ẹ̀mí yóò gún o àṣẹ̀dá ẹ̀mí yóò gún o olùmọ̀nì ẹ̀mí yóò gún o ẹ̀mí ẹ̀mí yóò gún o gbogbo àwọn ọmọ wọn náà àbúrò àwọn kálukú wọn gbà o àlọ́ tí bí àbáwá bẹ̀rẹ̀ ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yóò sọ́ọ̀tì bá wọn. a lówó lọ́wọ́ a lówó lọ́wọ́ ìpàdé ìgbónogún fò gẹ̀gẹ̀ ìgbónogún bá gẹ̀gẹ̀ ìgbónogún bá jí ìgbàwé gẹ̀gẹ̀gẹ̀ mọ́rún ayé afẹ́rì ìgbà ìsanwó lókè ẹ̀bọ̀ ni wọ́n yẹ kọ́ yà á sẹ́lẹ̀ ọ̀rẹ́bọ̀ níbẹ̀ ó fún bá alẹ́ fẹ́lẹ́dẹ̀ rúbọ gẹ̀dẹ̀ àwọn ọmọdé wa náà lọ́ọ̀dì àfájé lọ́ọ̀dì àfájà lọ́ọ̀dì àfọ̀mà lẹ́kíkọ́ ọ̀dírà ìwókù àti bó ṣe wí ló máa rí bó ṣe wí ló máa rí èyí àwí o àrọ̀ àrọ̀ mọ́ bó ṣe wí ló máa rí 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 èyí àwí o. Fọkùnrin yóò múlá o, àgbóbè yóò múlá o, sẹ́lóyún kọ́sẹ́, olùkọ́ máa sùn náà o, má sì máa wọ àgbo máa rí o, àbí àwọn gbà o, tó bàbá lẹ́sùn o. Tó tó sojú ẹ̀mí àwa. Ọ̀tí ẹ̀ máa bẹ ìran ọbẹ̀ ní kẹsù, ìran tẹ́lẹsẹ̀ níbẹ̀ náà, ìran bèbè dí níbẹ̀ jíjí pa, ìran bẹ̀bẹ̀ ní ọba níbẹ̀ ọ̀tá wa. Kéwékéwì ò ní kó tán ọ̀dẹ̀ wa lọ. Sàgbàsàgbà ọmọ ní sàwádànù. Ọ̀tọ̀ ni mo ní tán gbogbo wa mú lójú Ṣàngó láti àgbì. Ìbàlàwọ̀ fọjọ́ oníjú ààrẹ Ṣàngó dọ̀la. Ìbàlàwọ̀ gbọ́tọ̀ lórí bòdò tí ó ro. Ìbò gbọ́tọ̀ lórí bòdò tí ó ṣẹ̀jẹ̀. Èmi tí mo júbà ti wáyé ọjọ́ o. Mo jí mo júbà ti wọ oòrùn ìforíta mẹ́ta bá ńlá ayé. Gbogbo ẹlẹ́gbẹ́ oníṣàngó mojúbà lọ́dọ̀ àjùlé lọ. Gbogbo ẹlẹ́gbẹ́ oníyèyé wọn kórè yèyé ọ̀ṣun. Lọ́dọ̀ ládé kojú ẹ̀bọ̀ra tí gbénú omi ògbójú olódò tí dùgbèsè. Àbúrọ̀wọ́ bí ẹni sọ̀rọ̀ àkíní ni yeye tí mo ní o. Àbúrọ̀wọ́ bí ẹni sọ̀rọ̀ òde ìgbẹ̀sà olóbì ìrìn àjẹmọ́ra àwọn ìyá lọ́mú. Ilé ọlọ́wọ́ ìwúyí
ìyàrá dé kò jọ ẹ̀fọn àti gbogbo òde ìbálẹ̀ ló ti jẹ fún. Ẹjọ́ olóró ti jẹ fún. Ajọ́ pàtó ajọ́ òkà òbí nílé. Ẹ má jọ òkà òbí ní òde ìlú jẹ. Àní sọdún àrùjọ náà ayọ̀ lámọ̀ sí. Gbogbo wa lápẹjù ṣe bẹ́ẹ̀ lámọ̀dún. Àbòyún ní àmọ́ bìtìbìtì rẹ̀. Àgàn tí ò rí bí ọkọ̀ wà lákọ̀ọ́sùn. Gbogbo ẹni tí bẹ́ẹ̀ kó lé sí lójú Ṣàngó láfíà. Ẹ má dìbò ẹ dákun. Wọ́n ní ká ṣàdúrà gbogbo ẹni tí wá tí ó ṣàṣeyọrí. Rọ́mọdé ọba wa ṣe o. Rọ́mọdé ọba wa ṣe o. Ẹni tí ń sunkún aya níwò ìyá àmọ̀dún yóò wà dúpẹ́ wájú. Yóò ní aya ànímọ́ yóò tún ní àmì sẹ́kù. Níwò ìyá àmọ̀dún ẹni tí ń sunkún aya ẹyọ̀kan mẹ́ta ní òkú wá dúpẹ́ wájú. Ẹni tí ń sunkún ilé ìgbà Rọ́mọdé ọba jogún ilé alálùbáríkà. Ẹni tó ti ralẹ̀ wo ní gbogbo ẹ̀ lọ bẹ̀. Ẹni tó ti kọ́ kò ní jáse mọ́ fún. Ẹni tí ò tí ì kọ́ ìgbà Rọ́mọdé ọba ṣe fún. Láṣẹ Rọ́mọdé láṣẹ àwọn tó nílé ayé láṣẹ gbogbo àwọn bàbá mi tí wọ́n wà níkàlẹ̀ láṣẹ gbogbo àwọn ìyá mi tí wọ́n wà ní ìjòkó. Kọ́lẹ́dà ṣe ní ìhun wọn ìbọn gbọ́dọ̀ mú wọn. Gbogbo tí ó kálukú kó lérí ọkàn wá sókè àgbìdán lọ́dún eléyìí nígbà tí ọ̀bẹ Dàmọ́dún yóò sùn wá bọ̀. Ajẹ́lẹ̀ òní o, ọ̀dọ̀ ọ̀pẹ lọ́wọ́ o, ẹ̀ka ọ̀dọ̀ ọ̀pẹ o, ilé ilẹ̀ òfà o, ọ̀dọ̀ ọ̀pẹ lọ́wọ́ o, ẹ̀ka ọ̀dọ̀ ọ̀pẹ o. Ajẹ́lẹ̀ òní o, ọ̀dọ̀ ọ̀pẹ lọ́wọ́ o, ẹ̀ka ọ̀dọ̀ ọ̀pẹ. Ajẹ́lẹ̀ òní o, ọ̀dọ̀ ọ̀pẹ lọ́wọ́ o, ẹ̀ka ọ̀dọ̀ ọ̀pẹ. Owó lẹ̀ òní o, ọ̀dọ̀ ọ̀pẹ ọ̀pẹ lọ́wọ́ o, ẹ̀ka ọ̀dọ̀ ọ̀pẹ o, ayálẹ̀ òfẹ́ o, ọ̀dọ̀ ọ̀pẹ lọ́wọ́ o, ẹ̀ka ọ̀dọ̀ ọ̀pẹ o. Owó lẹ̀ òní o, ọ̀dọ̀ ọ̀pẹ lọ́wọ́ o, ẹ̀ka ọ̀dọ̀ ọ̀pẹ. Ajẹ́lẹ̀ òní o, ọ̀dọ̀ ọ̀pẹ lọ́wọ́ o, ẹ̀ka ọ̀dọ̀ ọ̀pẹ. Lágbára lọ́wọ́ ọba Rọ́mọdé ẹni tí ń sunkún aya àròrin fòfò. Àṣẹ. Ẹni tí ń sunkún ọkọ ọ̀dùnnú ọkọ ọ̀fọ̀kànbalẹ̀. Ọkọ tí ò ní jẹ́ pamí ń kú. Ọkọ tí ò ní sí nídìí káàkiri. Ogun tí ilé ni níbi ìjókòó ẹni tí èjì èyàn ò lè ráyè gbọ́ tọ́pọ̀ ẹni ìfọ̀bà yìí lè jìnnà. Lágbára lọ́wọ́ ọba lágbára lọ́wọ́ ọba Rọ́mọdé ọkọ ọ̀dùnnú Elédùmarè ọba yọ̀ọ̀dẹ̀ fún. Ẹni tó ti ní kò ní yàn kú. Ẹni tí ò tí ìyá àlékún ọkọ ifó ṣe fún àti òkè. Iṣẹ́ àlùbáríkà gbogbo ń tẹ́ bá dáwọ́lé ìgbà Rọ́mọdé ó jọ máa yọrí sí rere. Iṣẹ́ kékeré owó ńlá ìgbà Rọ́mọdé ọba yọ̀ọ̀dẹ̀ fún yín. Ọmọ iléèwé tó kàwé tí a náwó lé lórí tó wà gba sàtífíkẹ́tì ti fi wá sí àlùbáríkà lágbára lọ́wọ́ ọba Rọ́mọdé fọ́ọ̀bà ń ṣe fún àjẹ́. Gbogbo ẹni ó wá nílẹ̀ ní sáìtì pátápátá kò ní kò kú wa lọ. Ẹni tó ti kó débẹ̀ ìdájí ìyòrù ọ̀sán talẹ́ kò ní dá wa. Àtẹnumọ́ ayé ò ní tàn wá mú. Àtẹnumọ́ ò ní gbé alọ́mọ pa. Ààbò tó nípa ifọ̀ ọmọ dàbò wá. Gbogbo rẹ̀ tá a béèrè níwájú wọn tá a kó wá òkè àjìdá lónìí èròǹgbọ̀ ọ̀kan wa. Ifọ̀ òjò yọrí sí rere o. Ẹni ọba àdìwádìísẹ̀ ẹlòmíín bẹ bọ́jà yí pé ìṣòro ara rẹ̀ ó tiẹ̀ ti sunkún. Tó ti wá tí ò rí. Lọ́sẹ̀ ìgbọ̀nrẹ̀ níṣẹ́ tó dẹ́sẹ̀ wá àjìdá lónìí orin náà bẹ̀rẹ̀ sí kó lọ́wọ́. Orin ànító, orin àníṣẹ́kù, orin ní àkọ́gbé, orin ní àkọ́tà, orin ní àkọ́rí ìfọ́yọ̀ ọ̀daràn fún gbogbo wa. Ẹ̀gbọ́n tí mo ṣe kò sàtìgbé jẹ́ bẹ́ẹ̀. Kí ni wájú orí? Jẹ̀pẹ̀nẹ̀jẹ̀pẹ̀nẹ̀ ni wọ́n fẹ́ pẹ́ wàhálẹ̀. Ẹ̀bọ ọmọ ni kò ṣe. Ó sì bẹ́ẹ̀ wọ́n bẹ̀ orúbọ. Délé sí ọmọlẹ́wà. Òkòrè sí ọmọlẹ́wà ẹni. Lágbára lọ́wọ́ Rọ́mọdé ọmọlẹ́wà wa wọn láṣọ wa aṣọ ara wò ní fàyà. Ẹwà wò ní bàjẹ́. Àkéké tàkí àwo ní tàkì. Àrẹ̀
ló sọ ní tàkété ìdálájé. ẹ̀dùn òsà méjì ọ̀rọ̀. ẹ̀dùn kí ló sọ ní tàkété ìdáláyà. ẹ̀dùn òsà méjì ọ̀rọ̀. ẹ̀dùn kí ló sọ ní tàkété ìdóníre gbogbo. ẹ̀dùn òsà méjì ọ̀rọ̀. lágbára lọ́wọ́ parun mọ́lẹ̀ oore méjì ní parun mọ́lẹ̀ ọmọ.